ọlọ́jọ́ ìbí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kókóré. ọlọ́jọ́ ìbí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kókóré o. ọlọ́jọ́ ìbí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kókóré. kórí inú rẹ̀ má bà tòde jẹ́ kí wọ́n mọ̀ ṣàkóbá tàfẹ́fẹ́. Aláyìnkẹ́ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kókóré. Ìbálòdé tòní o. Díọ̀lá mo tún ti gbóyàn ọ̀hún dòde. Mo rí bàfẹ́lẹ́dùmarè ọba tó fún mi lóhùn ẹnu mi tó ní mọ̀ríwí. Òkú ọdún tòní o. Àyìnkẹ́ Adé òkú ọdún òsìkú àṣeyẹ. Ó mọ̀mọ́ nímọ̀ bànújẹ́ nínú ayé. Oṣù ọdún èyí wàá ṣe púpọ̀ nílé ayé. Níre níre là sọ̀rọ̀ àtàrẹ. Ọmọdé nìkẹ́ mo ní o mọ gbóhùn ẹnu mi. Ìgbòho ní ṣẹlẹ̀ àwọn yeye rẹ̀. Ó yá gbéra nílẹ̀ kò jẹ́ á lọ. Gbòho rẹ̀ o. Ìgbòho mọ̀ rẹ̀ o. Ọmọ òkúta mẹ́ta Ìgbòho mọ̀ rẹ̀ o. Ìgbòho mọ̀ rẹ̀ o. Ilé ọmọ alágbàdo ìgbẹ́ ọmọ àtẹpẹ́tẹ́ wọ̀nú omi. Ẹ̀yin lọ́mọ tẹ́ gègèlè wọ́dọ̀ ó sàn yá nínú ilé àwọn yeye rẹ̀ gangan ni. Ọmọ òkúta mẹ́ta tí ń bẹ lókè Ìgbòho. Ìkan ṣe mí dàbọ̀dàbọ̀, ìkan ní ìmọ̀ rọra, ìkan nígbà tó mọ̀ Gbòho mọ̀ rẹ̀ sí. Kí ló wá Gbòho mọ̀ rẹ̀ sí nínú ilé àwọn yeye tó bí ọlọ́mọ? Wàrà mojé nìyí o. Wàrà mojé nìyí ọmọ onílẹ̀ ọ̀la. Wàrà mojé nìyí ọmọ àtẹpẹ́tẹ́ wọ̀nú omi nínú ilé àwọn yeye tó bí ọlọ́mọ ni. Ayọ̀mídé o. Olúwarẹ̀mílẹ́kún mo ní o mọ gbọ́ dídùn ẹnu mi. Ọkọ rẹ ló ní ìwà mọ̀ kí ọ lógúnlógún. Ọládìméjì ní kẹ́míre ògùn kó pẹ́. Ó ní o mọ̀ ṣe lójú ẹkún. Ó mọ̀mọ́ níròhùn gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ìfẹ́ rẹ ló ní ìwà mọ̀ kí ọ. Ó pé yín ló fẹ́ràn ẹnu tó fi ṣẹlé. Irun ló fẹ́ràn orí tó fi ṣẹlé. Ìdírísì tún ní ìbọdénú ilé àwọn bàbá rẹ̀. Ọmọ èjì wọ̀yẹ o. Mo ní ó jàre lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìwó tó dídẹ́rẹ́ pé tí ó lè pè tán. Ìwó tó dídẹ́rẹ́ pé tẹnu ẹ̀ka kò roboto. Ó mọ̀ pé òòṣà méje níbẹ̀ nínú ilé àwọn bàbá rẹ̀. Òòṣà méjèèje Ìwó wọn kì í jíyàn o. Wọn kì í jẹ ẹ̀kọ́ balẹ̀ bá tilẹ̀ ògùn ni wọ́n mi fojoojúmọ́ tọrọ lọ́wọ́ ọba. Dáàgbà nígbó níyan modò lọ́ba. Ọmọ àrẹjọ àgbẹ̀ ọlọ́tún Ìkòyí níyan modò lọ́ba. Àgbẹ̀ ni wọn kì í gbowó là lọ́wọ́ ẹ̀yìn. Ẹni bá gbowó là lọ́wọ́ ẹ̀yìn pèrègèdè ni abẹ́ ń gé ọwọ́ wọn nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Ayọ̀mídé o. Àyìnkẹ́ Adé ni mò ń pè òun. Olúwarẹ̀mílẹ́kún. Bọ́dún bá ti di orógbó àgbo. Bọ́dún bá ti di obì oníṣàyọ̀mọ̀ sórí igbá. Ìgbà rẹ̀ ti ń dùn yí Elédùmarè. Kúkú ní jí òkan láyé. Oṣù ọdún èyí ó ṣe púpọ̀ nílé ayé. Èdùmarè ò ní fi ọ̀pá bàbá rẹ̀ lẹ́kún. Elédùmarè ò ní fi ọ̀pá yèyé rẹ̀ lẹ́kún. Ó mọ̀ ṣọdún o. Ó mọ̀ ṣọdún yìí láwùjọ. Mo ní ó mọ rántí ọkọ rẹ̀ ló ní wà mọ̀ kí ọ lónìí náà. Ó ní kó tọ́ nínú ayé.